you make me burn like fire, fire. When I'm 50 something something, I still call you my baby girl. And I don't want nobody but only you, my baby. When I'm 50 something something, I still call you my honey pie. And I don't want nobody but only you, my baby. You make me burn like fire, fire, burn like fire. You make me shine like diamond, diamond, up in the sky. You make me run like boat, push and boat, when I run back to you. You make me doubt myself. You make me doubt. You make me doubt myself. You make me lose my mind. Am I enough for you? Or am I just passing by you? Girl, I got cool when I met you. I got rich when you moved in. Girl, you brought blessing to me. Wait, I'm the king, you are the queen, queen. I am the car and you are the engine. I am the ooh, you are the ooh wee. I am the nerd and you are the cool kid. If we leave again, no girl, I'll be looking out for you, you. And when I got you, I'll promise you again. When I'm 50 something something, I still call you my baby girl. And I don't want nobody but only you, my baby. When I'm 50 something something, I still call you my honey pie. And I don't want nobody but only you, my baby. You make me burn like fire, fire, burn like fire. You make me shine like diamond, diamond, up in the sky. You make me run like boat, push and boat, when I run back to you. You make me doubt myself. You make me doubt. Starving, I'm starving for you. They don't know. And I'm starving, oh yeah. Trendybeats.com. Oh, quality. Oh, yeah, get him back, boy. Patebu, Bado, let me travailler. Bado snap, Pepe snap. Many, many with the one leg. Huh, Repete, Unruly, Badoli, B Prime, let me dip it. Bad budget, as a Rilo hip hop, mofos cannot keep up. Bitch, I be going non stop. Zazu, she, Aka, Ika, Tesoje bita laga. Hey, Gaza, Ejaloju bita bacha, Runjupa, Lejupa, Marin, Kala, Daju. Who I call? Zazu. Bita, bita. Pokotua. On my way to Ilua, Wonsu. Leave it a matin bokadio. O come up by the colu. You come up bokadio. O su don't bow. Lama pene colu. Zazu. Pokotua. I do music for living. Only mofenka u. Yahu no laptop. Pokotua. Unpolo Zazu. Bita, bita. Paka paka pokoli, pokoli demi jaba yi. Deka jose o, pokoli obadansa o. Seta won we real nijo. Zazu, pokotua. Shen jimo wa ize gadu. Ago jimo wa ize gadu. Zazu, OPM, opapa. Oma wa let's go. Zubangbe bataya u. Deka jose. Girl, it's only you I wanna see in the morning. Yeah, you know it's only you where I go buy that diamond for. Girl, it's only you I wanna call when it's boring. Yeah, you know it's only you where I go save my loving for. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. I can love you tenderly, oh. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. Tsunami, oh, I love you tenderly. You don't know that only you did do me da da da.
Girl, it's only you I wanna spend all my time with. You know it's only you where I gotta spend my money for. Girl, it's only you I wanna call when I'm touring. Make a superstar, but it's you I'm shining for. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. I love you tenderly, oh. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. I love you tenderly, oh. But you don't know that only you they do me. Da-da, da-da. When I be with you, no yawa. It's only you I wanna call when it's boring. Yeah. You know it's only you where I can save my loving for. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. I love you tenderly, oh. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. I love you tenderly, oh. But you don't know that only you they do me. Da-da, da-da. When I'm there with you, no yawa, no yawa. Only you, they do me, da-da, da-da. And you, they love me, da-da. Oh, da-da, oh, da-da. Girl, it's only you I wanna spend all my time with. You know it's only you where I gotta spend my money for. Girl, it's only you I wanna call when I'm touring. Make a superstar, but it's you I'm shining for. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. I love you tenderly, oh. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. Tsunami, tsunami, oh. I love you tenderly, oh. But you don't know that only you they do me. Shaitan rajim, bismillahir rahmanir rahim, wa bihi nasta'in. La hawla wa la quwwata illa billahi la ilaha illa hu. Amin. Quwwati la benjo bokani Allahu akbar. Allahu akbar. Bati ya golam do bi. Awa kani ya godada. Asmeki ori adam barka zemele boko waru. Tuna ileni ya bodoni. Gbogbo wa ta ba ma ha ina support ma boya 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 ta ba ma ha eh sa di amo bi ni e di e amo bi ni e de oya gbogbo wa ta ma ya wa ya pa sori o ke ka ri gogo nte bi lo ma ni soko lori won ma ni soko lori won amin wala ku wata illa billahi la ilaha illa hu e ni do ko waju ba e se o ko la ba wa ma se o ya e ma bi se e do ko je na ni ka ma se ba la se ma se aha e se o aha Allahumma fi abiwai, Allahumma fi qawaleku. Amin. Allahumma fi. Allahumma fi abiwai fi qawaleku. Amin. Awo ya wa inemu wa yi, me ma ti na wo yi otu ebe binini. Alatika family. Mo ge de. Alatika family. Enje o ba de mi ko ma pre Alatika mo. Iya wa se wo won la yi. Iya ko ne joko ti awon ko. Ko ba de ba yin. Wọ́n lè ṣe o, ẹ ṣe o. Bàbá wọn ti wáyé ọlọ́run ní fi ọkọ̀ alẹ́kún. Láwọ́lá wà láàpù rẹ́tà. Nígbà tí mo ti pe àwọn mẹ́rin jáde báyìí. Àwọn náà tó pè báyìí náà wọ́n ta torí wọn jókòó. Àbí? Wọ́n ti dé ti pẹ́.
Eba ko gba ya wa afa. E lo ma ti wa. Ah, ya wa. E lo ma yi wa. Ebe ma pere ni. Alhamdulillah. Wala ilaha illallah. Wala ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allah Baba ìyàwó yí ẹlọ kí wọn àti yára ìyàwó yí ẹlọ kí abébìnrin kì í ẹlọ kí baba ìyàwó àti ìyá ìyàwó ẹsẹ o ẹjọpọ ẹjọpọ ẹsẹ o bàbá wa bèrè wáyì tí wọn bá ṣe nìkan mi ojú wíkẹndì tí bọ. Àwọn ni latest company náà orí náà ṣe yìí. Lórí pé mo pè yí, ẹ fún wa ní ₦10,000. A jẹ àwọn ìdáyà mo fún wa ní ₦5,000 sínú àwọn fèrè àánú. Ẹgbẹ̀rún mẹ́wàá láì ní bí ìwọ yìí bí ìwọ́jú ṣe. Ọkọ ìyàwó tẹ̀lé ó fún ẹgbẹ̀rún mẹ́wàá. Mo fi mí hàn, ìyàwó fi ₦5,000 lẹ̀. Tọ́lá ti dáná ìgbìlẹ̀ fi ₦2,000 pé. Wàhálà ìbí ọ̀bà kọ́ orí lóko pásámù kìíní. Wọ́n kò lẹ̀. Àbá ìbí ọ̀bà ọ̀dẹ̀ máa ká ₦50,000 gbọ́dọ̀ pé. Àdékògbà wà mẹ́ẹ̀. Àdékògbà wà mẹ́ẹ̀. Sí ọkọ àti ìyàwó tẹ̀lé ọba jókòó ₦1,500 pé náà. Látọwọ́ tiẹn. Bí ìwọ́jú, èèyàn bá di ojú. Kò sojú wíwò mẹ́ẹ̀, òun kà lọ. Àbá ìbí ọ̀bà wà ká. 5,000 Ẹ máa ń gbọ́dọ̀ lọ bí. Allahu akbar. Bẹ́sìmáńdà. Allahu akbar. Ẹ máa ń gbọ́dọ̀ lọ bí. Èrè ló gbọ́dọ̀ àwọn àbáyé ìwà nùlá. 8,000. Bẹ́sìlédí ẹbí ti kún. Lórí ilé ẹbí tí ó lè fi ṣàlọ́ pẹ̀lẹ́. Bẹ́sìlédí ẹbí ti kún. Bẹ́sìmá ẹbí àpẹẹrẹ ní bẹ́sẹ̀ ilé yé bi. Ọ̀dà bí yan bẹ́ẹ̀sì bẹ́sìlédí àti bẹ́sìmá lónìí. Ìjọsẹ̀lẹ̀ wà ìbẹ̀kúbẹ̀rún. Ó ti pẹ́ lò 10,000. Ó ti 13. Ọkù 7,000 ní ìlọ́kù. Ọkù 7,000 naira. Ọkù 6,000. Ọkù 5,000 naira. 20,000 adé àmàlà dára àti ló dé náà. Àhá. Àlọ́ à yá wa yìí ẹgbẹ̀rún gẹ́gẹ́. À ní pàṣẹ ẹ̀mẹ̀ ní dàmú. Ọkù 3,000 naira pé. Yorùbá dàgbé wáyé. Lórúkọ bẹ Adébí ni. Ọkù 2,500. Èmi ní àwọn ọba ẹgbẹ́ ọjọ́ ní ìsìn. Bí ọba ti bí àgbọ̀ ọ̀gbà. Ọkù 1,200. Ọkù 1,000. Ọkù 1,000 naira. Ẹni kọ́kọ́ fún 1,000 kan lọ́jọ́ kò. Ọkù 1,000 naira. Ẹgbẹ̀rún kan dẹ̀gbọ́ yìí. Kí wọ́n máa tẹ̀síwájú. Gbogbo ètò máa ma ṣe ọlọ́pàá ṣe ràn fún wa. Ìdáyà yóò di aya Abdulwahid lẹ́ni. Báwọn ọmọ ti máa ṣe ẹ̀mí tún ká mọ́rọ̀. Àwọn olóò sì máa wọbẹ̀ yọ́mọ wọbẹ̀ yọ́mọ wọbẹ̀. Wọ́n yà kú bọ́ta ilá mi láàbí ayé àti. A kí àwọn ọ̀sáàzù wa Abdulrasheed. Alhaji wa Abdulwahid. Ẹ máa bọ̀ ẹ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹgbẹ́ òní ọlọ́run ìjọ bàjẹ́ bẹ́ẹ̀ tí wọn lẹ́wọ̀n.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين. وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. ومريم ابنة عمران التي أحصنت فرجها ونفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين. بسم الله الرحمن الرحيم. ولقد أرسلنا رسلا من قبلك وجعلنا له أزواجا وذرية. صدق الله مولانا العظيم. أمين يقول برد توبي كما سو في القران بامي امي في القران بامي امي بكاتا مي قولا قوجو في القران بامي امي في القران بامي امي في القران بامي امي بكاتا مي قولا قوجو في القران بامي امي. لا إله إلا الله الله لا إله إلا الله الله محمد رسول الله لا إله إلا الله. سيدنا الله تكبر القرآن وبوكو تدعنا روا الله كفوا بديك آمين وبوكو تدعنا الله كفوا سيشفوا آمين. لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة أتيوكو ونانيكي Allah ti wa de chief imam fun balogu central mosque ti o ma fun ani unje ni inna indallahi khayrun jazima i'lam anna allaha salla ala habibihi qadima wa lam yazal tahmiyana kima ila qadri nabiyyi sallallahu alayhi wa sallam wa ta'zima. إن الله وملائكته يصلون على النبي صلى الله عليه وسلم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبنا استعين ني ني اي نبارا ولا سيكو ني اي
ìgbà tí a ti kí ọlọ́run pẹ̀lú kíkí tí gbogbo àwọn ẹni tí ń sọ̀rọ̀ síwájú mi tí wọ́n fi kí ọlọ́run. Allahu akbar. Èmi náà kí ọlọ́run. Àwọn èèyàn ti kí ànábì wa Mahama. Ìyá sálám. Kíkí wọn náà bó fi kí ànábì wa Mahama. Gbogbo àwọn bàbá tí wọ́n wà ní kalẹ̀ wọ́n ti kí wọn látòrí àwọn bàbá wa àgbà aláwẹ̀ tèmí. Bàbá wa látò Sheikh Ilyas Afolabi Aláwẹ̀. Ọlọ́jẹ́ arí bàbá pọ̀. Aminala. Ọkọ ìyàwó tèmí àná mi, ó rí dàbí òní bẹ́ẹ̀. Gbogbo tó jáde. Ìjókòó wa tèmí, ìjókòó tí olúkálùkọ lọ tún tó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó lọ tún ṣe ni. Ẹlòmíràn máa dára rẹ̀ láàmú wípé ọkùnrin kò sí tí ì sọmọ. Ìjókòó wa tèmí kò sí tó kó wa jọ. Bí ó jẹ́ wípé àwọn tó jáde látara àwọn ẹni ọlọ́run. Ẹ̀rí ọ̀rọ̀ ìgbésí ayé ẹlòmíà dàrú látara wípé kò rí bàbá tó dáadí. Mò ń gbọ́ bíbẹ̀ náà wípé bàbá tó bí ọkọ tèmí àwọn náà ti lọ. Béèyàn bá lo èèyàn ní máa ń kú. Gbogbo àwọn tá a wá jókòó bàbá lẹ́yìn ọlọ́run eléyìí méjà tètè lọ sáré máa wọn. Ẹ̀rí dáwò òun náà là á yà ga. Súrọ́tù lóru ni. Tí àwọn bàbá wa Akéré tí wọ́n ní kí n tà. Tí àbúlé Ẹ̀kúnú Mẹ̀sẹ̀rọ́ọ̀dì ti ń sọ. Tá a fi mọ̀ wípé à ń dààmú inú ayé. Bàbá wa sọ fún àwọn ọkọ tèmí àbí ìyàwó tèmí wípé à ń tọ́jú ọmọ. Bẹ́ẹ̀ là ṣe máa ń ṣe àtọ́jú ìyàwó ni. Irú àbáà bẹ́ẹ̀ kọ̀ máa ń tí ń kàn. Sáṣẹ mọ sọ fáwọn eléyìí pé ọ̀dọ́ fẹ́fẹ́ kọ́lé fún láì lóye. Ra mọ́tò fún sí láṣẹ mọ sọ fún wọn. Gbogbo àwa tá ń gé orí tá ń ba ayé jẹ́. Kí ni tó yẹ ká mójútó tá àmójútó tàbí ń dààmú inú ayé? Ọlọ́run fi arí sí kí wa, ìdùnnú wa, ayọ̀ wa bá ṣe lò pé sí ayé. Ọlọ́run fi sínú àyàtà Afrika yìí. Ibn Mas'ud ní sọ bẹ́ẹ̀ wípé èlìtẹ́sí mo lè bí nà fi nìkà. Ẹ wá arí sí kí, ẹ so oògùn owó látara pé kí ni ẹ fẹ́ ìyàwó. Ilé tá a fẹ́ fi báwọn sọ̀rọ̀. Àmọ́ kí lọkọ àti ìyàwó tèmi tí wọ́n ní. Tírú ìjọ́pọ̀ ibi ṣẹlẹ̀ sí wọn. Di tí wọ́n mójútó nǹkan mẹ́fà. Àmọ́ nínú nǹkan mẹ́fà yẹn ààyò mi gbà mí. Bóyá ìyọ̀ǹkà àbí méjì á sọ. Wọ́n fi níbẹ̀ dáadáa ọ̀dùnmí láì mú ọ̀ṣẹ̀ tó àná lọ́jọ́ ibi sí lára àbúrẹ́lẹ̀ lọ́jọ́. Àní jẹ́jọ́ pọ̀ tó láwọn tó ní kó. Bàbá wa tó léèrè nígbà tá a bá lọ sílà nínú àwọn ká tẹ́tí àṣewájú ni. Ìbàjẹ́ la fẹ́ máa ṣe. Àfẹ́ níyàwó máa fẹ́ lọ́kọ máa fẹ́ bímọ. Báwo là á ṣe bímọ? Láì níyàwó. Ọlọ́run á sọ fún wa wípé. Wọ́n kì í hú ní àyà mẹ́mí kó wá sọ ní hí. Ẹ lọ fẹ́ àyàmọ́. Àyàmọ́. Jẹ́ máa yí mi ni. Ẹni tó jẹ́ wípé kò lọ́kọ lóbìnrin. Ẹni tó jẹ́ wípé kò láyà lóbìnrin. Gẹ́gẹ́ bí àfa wa kúrú tìbí bó ṣe tú àtàwọn bẹ́ẹ̀ wípé ẹni tí ò lọ́kọ ni ẹ lọ fẹ́ ra yín. Àdìhún ni ayá màá mi kó wọn sọ lè yí iná mi ń rìn bá di kó. Ọlọ́run wọn fẹ́ máa dárúkọ àwọn ìtọ́jẹ́ pé bàbá débi áyà yìí. Bàbá wa wò ìyàwó mi, àbá bá wọ ọkọ mi. Bí wọn ti ń ṣẹlẹ̀ lẹ́ni tí ọ̀bá sí ń bẹ̀ nínú nǹkan tí wọ́n ṣàfẹ́kù lọ́lọ́run fẹ́ ìyàwó mi wọ́n ṣe ìyàwó mi àmọ́ dàrú kí lóhun tó dàrú wọ́n jáde láti ibi tí ọ̀dà àwọn èèyàn kéèyàn ló bí wọn sílé ayé. Wọ́n sọ ní iná ní iná ibà àdìgún. Mo rẹ́ ní bí wọn yóò wá dọ̀rọ̀ ọrú. A máa bá àwọn ìdílé méjèèjì ọ̀nà ní kíkìlẹ̀ ó dára. Àwọn méjèèjì tó tún wáá fẹ́ ra wa wọ́n wá jẹ́ nínú àwọn sọ̀rọ̀ lè bí iná. Nínú àwọn èèyàn dáadáa. Iná ibà àdìgún. Báyọ̀ ọlọ́run bọ ọba àlejò ọlá. Torí pé ká fẹ́ ìyàwó ọlọ́run ṣe ní sábà bíi wípé ilé ayé òfin ní parẹ́ ìsìnrẹ́rì àyáàtì pàtàkà túrì. Láàmọ̀ràn fi pọ̀ sí ọ̀nà tó lọ bá gbé kalẹ̀ lẹ́ni wọ́n wá fà níyàwó síbẹ̀ wọ́n wá fi fẹ́ra wọn. Nínú tó bá dáa lọ́kùnrin àti tó bá dáa lóbìnrin
fún wọn fẹ́ ra wá. Nínú àwọn ẹrúkùnrin àti nínú àwọn ẹrúbìnrin. Ọkọ àti ìyàwó láwọn méjèèjì tọ́lọ̀ sọ wọ́n di ẹni rẹ̀ ọlọ́run àwọn ẹ̀sán tọ́lọ̀ bá fẹ́ ṣe fún wa. Ìyẹ̀kùnú fún kọ́lá àhàyúkí ní ọmọ ọ̀làhùn mí fọdílì. Bí wọ́n bá wá báyìí òsì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ń kọ́ wọ́n nínú ikú báwo là ṣe fẹ́ gbé àwa gan fúnra wa àwa gan náà kọ̀ rọrùn. Kátó wá a fẹ́ fẹ́ yàwó kí ni dá máa fi bọ́ ọlọ́run wá nígbẹ́ ìyàkùnú fún kọ́lá. Àlájà wa ìdáyá ìbẹ̀rẹ̀ ọ̀rẹ́ rì. Ìdẹ́ ẹ̀dà lénìí bí wọ́n bá lẹ́ẹ̀dẹ́ bẹ́ẹ̀ ẹ̀ẹ́dì báwo ló ṣe fẹ́ ṣe. Ẹ ṣe ìrìn àwọn ìrìn àjò kan láti bìkan bọ́ sí bìkan àmọ́ lọ pè lọ́gbọ́n. Ibẹ̀ nínú ẹlòmíì ìmọ̀ràn tó fọ ìmọ̀ràn tó fi sọnù náà ni àmọ́ bábá wọ ọlọ́ọ̀bọ ọba àlejò ọlá wa sọ́dọ̀pọ́ àtàwọn tó fún ní mọ̀rẹ̀ tó dáa àtàwọn tí ò fún ní mọ̀rẹ̀ tó dáa ọlọ́run wá sọ́dọ̀pọ́ fún yín. Ìyẹ̀kùn. Mọ́bọ̀ wò ní kankan mọ́bọ̀. Ibo ni wọ́n ti wá lọ bẹ̀rẹ̀ ọlọ́run wá kó ẹ̀yin méjèèjì lọ́wọ́ látara pé kí ni ẹ jáde ibi tó dáa kì í ṣe gbogbo èèyàn ni máa ń ṣe fún. Fukọ̀rọ̀ ayú kí ni ń láhùn mí fọdílì. Ọlọ́run nígbà tẹ́yìn méjèèjì ti wá dáa kí n tó kó ń bẹ̀ yẹn àbáwábì ráyíd alájà wa ìdáyá ẹ táwọn tó bí tí wọ́n máa ń ṣe òun náà ni ẹ ṣe nígbà tọ́lọ́run ti dání lóhùn báyìí. Ìtàwọn òbí yín máa ń ṣe ni wípé òun ọ̀pọ̀lọpọ̀ kí ni ń dayé rú. Ọmọ mi ni àwọn tẹ́ ẹ tara wọn jáde wọ́n tọ́jú àwọn ọlọ́mọ ọlọ́run wá tọ́jú yín. Kankan ọ̀gbọ́dọ̀ lọ sí skul ni ọ̀gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́ ni. Tọ́lọ́wọ́ wọn ni wọ́n máa ń nà sọ́lọ́ wa dúpẹ́ rẹ̀ ọlọ́run wá ní nínú gbogbo tó jáde látara bàbá wa Àlàbí. Ètè láti ọlọ́run bẹ́ńbẹ̀ ọlọ́run wá kún wọn lọ́wọ́ mi fọdílì wọ́lọ́hùn. Wọ́lọ́hùn wá sí òdàlí. Tọ́bá wá rí bẹ́ẹ̀ irú ìjókòó tó wáyé kí lọ́kọ́ ní kí ni ìyàwó ní kí irú ìjókòó fi ṣeéṣe. Tí tọ́jú àṣìyá yìí àwọn nǹkan mẹ́fà kan wà tó jẹ́ pé túkútú rẹ̀ àmọ́ láti máa ń baṣẹ́ jẹ́ àwọn àwò mẹ́tẹ̀ẹ̀fà yìí kò sí lára àná mi kò sí lára kéde mi ọwọ́ dàbí wípé wọ́n ṣẹ́sí wàhálà láì kó sínú sẹ́bí wà nínú jẹ́ àyùwò. Gbogbo ọ̀nà tẹ́ta bá rìn pátá ìmọ̀ sí ọlọ́run ọba ni àmọ́ lọ́n sọ káwọn ní ọ̀dà ń bẹ̀ àti tó dáa àti ètí ọ̀dà bá sí ọlọ́run ọba sí bẹ̀ kò ní ṣẹlẹ̀. Ọlọ́run rẹ̀ tá a bá tún lọ́kọ láyà tá a bá ta nídìí ẹ̀ progress ò ní sí nínú gbèsè ayé wọn. Ètí jẹ́ òsì ètí ń jẹ́ kí ọ̀ máa kò yí lójú kan náà. Bí ìgbà tí wọ́n tẹ̀yàn mọ́lẹ̀ nínú ẹni bí ọmọ mi rò gbèsè ayé rẹ̀. Báwo ará yè náwó yóò lè jà sọ́ọ̀tún yóò lè jà sósì. Alákọ̀ọ́kọ́ nínú rẹ̀ òun náà ni Àlìsìdìgáàlì. Àlìsìdìgáàlì bí ọ̀rọ̀ yóò bèèrè Khalik. Bí ọ̀rọ̀ yóò bèèrè Khalik ọkọ àná mi nínú nǹkan tẹ́ ẹ̀ ní. Gbogbo ọkọ̀ tí bá wá ń ṣe bẹ́ẹ̀ ọkọ ò sí nílé. Ìyàwó wà nílé wọ́n wá láṣẹ lọ rí ẹ̀rí pé wọ́n sọ́kọ̀kọ̀ ara wọn ní balẹ̀. Ọkọ kò ní balẹ̀ ń bi tó wà láti ṣiṣẹ́ ajé. Gbọ́kọ náà bá wá ń dààmú wípé mo fi ìyàwó kalẹ̀ lẹ̀. Gbogbo àṣeyọrí tó wá rí lénìí tí ń dé bálẹ̀ ní kò ní sí. Àwọn méjèèjì wá túra wọn kalẹ̀ lẹ̀ ajẹ́ pé lọ́kọ̀ láya bá a bá túra wọn kalẹ̀ lẹ̀ ń tọ́lọ̀ bá sọ kò ní ṣẹlẹ̀. Ibi tó bá kù sínú olúkálùkù tún ṣe olúkálùkù ń tún ààyè wọn olúkálùkù ń tún ṣe ọlọ́run wá fi kẹ́ wọn. Kọ́kọ́ wa máa wò wípé tó bá di lóru bó tẹ̀ jẹ́ pé wọ́n pera wọn tí wọ́n wò wípé fídíò kan ní fipò ìyàwó mi wò wípé tó bá wà ní dára rẹ̀ láàmú. Díẹ̀ níbi tó wà nígbà wọn bá pè àkùkọ máa rí rárá wa. Tí ó sì máa rí bẹ́ẹ̀ láì ṣe pé wọ́n ṣẹ́só láì ṣe pé wọ́n ṣoògùn lọ́dọ̀ ọkọ bọ́kọ bá ń jẹun lọ́wọ́ kí wọ́n á wọ ọgbọ́n pé bí ṣe ń jẹ ká tó ń pa lórí àtọ́sí pa lórí kì í ṣòògùn. Àmẹ́lẹ́yìí wọ́n wá túra wọn kalẹ̀ lẹ̀ wọn sọ ọlọ́run fi wá kún wọn lọ́wọ́.
alakoko ninu re ni e nitori ijoba asiko sadian nitori ijoba asiko gbogbo awa loko lo laya ka wa wa bi be ja tura wa kale ele eni to ja la baro re ti won jo nse owa n woruko ka ah on dara re laamu ni nipa to ba ri my love en ti o fi story ya re ni oje ababuro re on dara re laamu ni awon ti won rin ninu ona yen won mo bi won se ma rin ame to ba fe para re yo wa do latara ju ko olo dalamu yo ma dalamu awa ma finu bara waja ibi tere meji ba ti waja ta ni o je ya be kori ko be ni awa fi ko ba won mo ti wa njo si o si wa ntina laye jo eyin baba le wa kale won ni ran meta yi to si e wa wo ye ran titi to si ni se ojo ti le je se yo kan ki joko kilele keji ko si wa to le ko libi boko oko ba ti le boko yawo ba ti le wo ni la se yori oko mi na nbe brother muhammad be se wa lohun e ri ni na awon eyan te jo wa papo to je wi pe nfi kan se sile amo bi se nfi kan se sile ni jo to lohun fe de gbogbo oro to ko jo yawo lo padanu nigba tokan yawo ni Allahu akbar ipe gbogbo ta n ko jo yi bi o ba mo fo okunrin kale ni pe ko mo se bo se fe omo le meje temi nikan ma okan yawo le niru joko yi lo fi waye orin ta fe mo si ku ta jo ro olorun ba gege bi aya ta ga yi pe ba n ti ule aya mo mi ko wasalihina min ibadikum wa imahikum iyakunu fuqara wallahu wasi'un 'alim ba ba fe ri ru joko ta joko ta fe ko sele la ta ko lo ko ni sa ba ti ari ma bu kullu ma sara la la do ni wa sa e ba la wo to ti lo wo ti lo la ta ko lo ko ni sa ba ti ari ba bu ko ni ko ba ni ojo na ti won ri to ba ri be o do pa da le ko si ne pa ri meji je so fun ni e ama e ma rati ede wa ti meru tebi laarun loju o se daadaa si na be mo sa buru o ye mi yekeyeke amo mo o se nilese ti ma n gbesa e da fese sile fọlọ ọbọba alekiola ko si kenikan ti o ga oju ri o ri won da laamu mo ba da laamu ko ni debi giga e wa debi giga e je wa ma rati ninu nkan to fa wahala ninu islam orika oriyan fi ti o ba si titu ma wa joko ìbẹ̀rù jàbàríyà kàdàríyà ló ti jáde wípé àwọn ọmọ ènìyàn àlágbára kan àlẹ́tẹ̀ kan mẹ́rin látúlí mẹ́rin wọlé àfidárù járe àtúmú àlẹ́ ìfi èkó lè àlè ayò ara i alukọ̀ọ̀wù mọ̀túbá mẹ́rin látúlí mẹ́rin àbá yẹn sọ wípé ọgbọ́n wọlé fẹ́kẹ́rú ọ̀dá ete wo le fe ke wo da wale akidaru jari ato tata lati ko le wa lori ale fi ko le ale ayo ara o ni la ka eyan ko ma wo elo me wa joko ko kadara kadara ta mo adi eyan ade lokun lowo lese awa aliko fi le yami makitu fa fa ko la lawu ìyáàgà yìí ìyáàgà á ń tábútà ládìrí máa yí àwọn sọ wípé ní káàdì lọ́wọ́ káàdì lẹ́sẹ̀ àwọn aṣọ sínú omi àwọn ní kò ní ọmọ ìkàlára báwo ló mọ̀ sí ní ìkàlára. àmì ìtọ́nà bá lò fọkàn tèmi àti ìyàwó tèmi táwọn àáfàá sún náà tó wọ́n fi ń fúnra wọn bẹ́ẹ̀ lẹ́sì wípé ọ̀rọ̀ ni òye yín ilé àfa owó lùtífù lámúyà musasiri omi ń balali bí àánú kì í ṣe pé da ju gbogbo ayé lọ ìjọsìn yìí kọ́ ló da ju gbogbo ayé lọ ìṣe dáadáa yìí kọ́ ló da ju gbogbo ayé lọ àìmọye àwọn èèyàn tó ṣe jù bẹ́ẹ̀ lọ tó lọ nígbà ẹ̀sán ó dúdú ọgbẹ́ ìdàlẹ̀ kìámà. ilé àfáwù ló ti fò lábẹ́ àmúsásí mi ń bá lálẹ́ ọmọ yorùbá níbi tẹ́tí fi wà nínú kan yìí irú ẹni tí àánú ọlọ́run ọba tó bá ní bàbá irú ẹni bẹ́ẹ̀ àánú ọlọ́run bá ló lé pápá yìí àánú ọlọ́run bá yẹn lé fẹ́ fi ayélẹ́rìí lẹ́ fi ṣẹlẹ̀ yìí gbogbo yúdà ń bímọ ẹ ti bímọ ẹ ti bímọ ẹ ti bímọ bẹ́ẹ̀ ṣe jẹ́ olú
àwọn òbí yìí lọ, àwọn ọmọ yóò kì í lọ. Àmì. Gbogbo ayé tá a bá wà, bá a bá bímọ bọ́wọ́ bá tí ì dùnà lọ, àgbọ̀ òbí ò tí ì gbà. Kí ni dayé láàmú? Àwọn ọmọ ọkọjá, ọmọ ọkọjá nítorí ọmọ. Gbogbo àwọn tí wọ́n kó jọ sí bàbá àti wọ́n lóko fún wọn. Gbogbo àwọn tí ń dayé láàmú lónìí, tí wọ́n kó, tí wọ́n kó, tí wọ́n kó, sí bàbá àti wọ́n lóko fún wọn. Ṣé bá dúró àbàbá wọn lọ́gbàlẹ́ wọn lórí ló dàwọ̀ bí wọn lọ. Ọkọ àti ìyàwó ẹ máa bọ̀. Alájà àdáyà ti ní méjèèjì náà wọ́n fẹ́ papọ̀. Lórí ọ̀rọ̀ tá a bá wọn sọ, tọ́mọ wa ló sábà bí àwọn méjèèjì ilé tí ń dàrú, ọ̀pọ̀lọpọ̀ wa la jọ́kọ̀ wà lẹ́yìnú ilé ọ̀rẹ́ rí, lọ́pọ̀ láyà kọ̀ rẹ́ rí, látara kókò rẹ́ rí, tá a wá ń bí tá a ń dà sí sòsáyẹ́tì náà bọ̀ wá dá mọ́. Àfi àánú ọlọ́run náà mọ̀ fi jàgbà tí ó mọ̀ fi dá. Àwọn ni wọ́n dára dúró. Ọkọ̀ ìyàwó, àbámọ̀sùn, bàbá lọ́kọ̀. Fọláwí ẹgbẹ́ fún lómi láti máa mi máa fi ìtawá kófin mi ìrìnsà. Alájà àdáyá, ó ti débẹ̀, àwa ilé ìyàwó. Fàílẹ́lẹ̀ àmọ́ mi. Kọ́lọ̀ kádàrá kékeré yìí kó sojú wa. Ìlàlẹ̀ àmọ́ mi. Bí ò bá sojú wa, ẹjọ́ tá a bá pàdé àwọn bàbá wa àlàbí. Ẹ lọ jókòó, ẹ lọ mọ àwọn tí ó dìde. Máa fi. Ìyàwó ọlọ́run fẹ́ lọ́pọ̀ bẹ́ẹ̀ ni
ọkùnrin pọ̀ nílẹ̀ a máa yí padà níjọ́ bí tí ó di pé wò ó ṣe mọ́ dákojúwe ọkọ rẹ fún wa kámọ̀ ta lọkọ rẹ ìṣàrà yẹn sánà kaná ìṣàrà tán afa abdulwa ayidi sọkọ rèé ọkọ ìyàwó ẹ súnmọ mi ṣé ẹyin náà gbà pé yín lọkọ ẹbí ọlọ́tọ́ bí o ẹbí làtọ́ wá wá kí wá mú ọkọ rẹ lọ sọ́dọ̀ àwọn òbí rẹ kí wọ́n mẹni tó ń fẹ́ fà lọ́wọ́ kí wọ́n mẹni tó ń fẹ́ ká máa débẹ̀ kí wọ́n rẹ yí padà yí sọ́nà ẹbí ọlọ́tọ́ bí o ọlọ́run ajúwẹ́rù. Ẹjẹ́ ọ̀dọ̀ bá lé ń tó ní lára rẹ̀ tó bá lè lè dẹ́kun o. Ẹjẹ́ ọ̀dọ̀ á kú lé. Ọlọ́ ẹ̀dùnmọ̀ mi. Ẹ dákun ẹ̀gbọ́ náà tó. Ọmọ àlìdẹ́nà. Ẹ má jẹ́ adára wa láàbò kíkọ̀. Bàbá àtìyá, bàbá ẹ má dárúkọ ọkọ dù. Ẹyẹ ọkọ wọn bá wọn. Bàbá àtìyá fẹ́ farabalẹ̀. Bàbá àtìyá fẹ́ farama tó mú wálé. Ìyàwó mi ọmọ ọkọ wálé àwa là á tó máa náwó sí la ní ọba tẹ ọba tẹ ẹ ti gbà dáadáa màmá àti bàbá ẹkọ jókòó ná ọkọ ìyàwó wọn á mú ìyàwó lọlé a máa délé tán làwọn ẹni kan máa sọ pé èmi ò ní ọfẹ lú èyí èmi ọfẹ àfi ká wá bẹ lọhùn ọlọrun ti sàánú ẹdá mọjẹ ní ayé ó délé tán mọjẹ wọn ni jẹ ti ẹ. Ọyá ẹ máa mú oṣù nílé. Àjọ àdéká ni bàbá ọkọ àti bàbá ìyàwó àti ìyàwó ọmọ ṣe. Ọmọ ọmọ mi padà lé o. Ọmọ ọmọdé ọgbà bá yẹ. Fàdáadáa. Wọ́n máa kó àlọ́ rẹ̀. Ẹbí ọlọ́run ọba tóbi dáadáa. Ọlọ́run akíwẹ́rù. Ẹgbọ́n ọlọ́run ọba tóbi. Ọlọ́run akíwẹ́rù. Ó ti jọra wọn. Bẹ́ẹ̀ni sá. Ẹ bá súnmọ́ ẹ má bọ̀ lọ́dọ̀ kèmí padà. Ẹ wọlé àwọn bàbá. Èmi ni mí nìdáyà, àlàyé ìdáyé mi mu ní. Bàbá ti wá ní tájọ jókòó tájọ dúró ti ra bá ayé ọkùnrin bàtà o. Bẹ́ẹ̀ni ọba ti fẹ́ yàwó ìwọ fẹ́ sáìsì kó lé ẹ. Wá ẹlẹ́ẹ̀kejì mẹ́jì ọ̀sára jù mẹ́jì òtírí jù. Bàbá ti rí yóò kàn mọ́ bẹ́ẹ̀ di. Bàbá wá sára jù. Ọmọ àlìjáná. Ọmọ àlìjáná. Ẹ sadaki. Iye ọba wúnyà ilé òsínì àná. Ó ní tọ́dà pọ̀ kó tó dànù. Ṣéèṣì àkùrẹ́. Ó ní ká ó ti sọ́mọ́ wà sílẹ̀ kan. Àwọn kankan ti dàpọ̀ kó tó dànù. Àbíbẹ́ ẹ̀kọ́ ni. Ẹ ti tán ẹ mẹ́jẹ̀ àtúbẹ̀ mọ́. Odidọ́ mi. Ọkà kéwu gidi ni. Ọkọ̀ ìyàwó. Wọ́n ìbá èèyàn fi kún owó sadaki o. Àwọn èèyàn bẹ tó ní lágbára ló fi lè ẹ bá dákun ṣé tọ́ bá wọlé tí ìyàwó rẹ̀ ẹ bá wọlé ni. Sọ̀dá kíkà bá ti bèrè tọ́ bá ti lọ́tẹ̀ lọ́rùn iye owó ọ̀dẹ́ àmọ́ tọ́ bá lọ wọ̀n fẹ́ bàbá àjẹ̀bú dápadà òyìnwọ́. Ọkọ̀ ìyàwó ló lóṣì dára o tọ́ bá ti ní mi ọ̀fẹ́ òyìnwọ́ ọ̀yá ọ̀yá ẹgbẹ́ ọ̀sùnú máìkì kí gbogbo ayé ọmọ pé ọtẹ lọ́rùn. Ó ti yọ ọdún. Ó ti máa bó ti jẹ ẹ̀kẹ́ ti jẹun. Ẹ̀dìjọ jẹ́ lọ́wọ́ ara yín. Sọ ọtẹ lọ́rùn àbí tó kọ́ba ti ní ọtẹ ọlọ́rùn. A fi ti gbó kẹ́lẹ́ tó ní àṣemọ́nù. Ọtẹ ọlọ́rùn àbí ọjọ́. Ẹgbẹ́ ọlọ́run tó bí. Ẹ̀yà ìyá àbẹ̀lẹ̀ ti dá pẹ́tọ́ bẹ̀gbẹ́ ẹ̀lọ́rùn jẹ màmá ẹkú oríire ọkọ ìyàwó ìyàwó wá dúró báyìí ọkọ ìyàwó wọ lọbẹ iṣẹ tá a fẹ ṣe yìí àìtúká rẹ nínú òní ìlà àfifẹ tó gba owó kan nísì gbogbo àwọn táwọn bíi pátá àtẹtítí jẹ tẹlẹ ẹdáko àáta kútúmà bàbá wa kàlífà ní ọkà. Bí ẹ bá yẹ kò sí útùmá tòtò ká mẹ̀ kódà bí bá ti ka bá dé àyí ilé àti kàlá ti dé òní útùmá ìlọyọ̀ ti lò ẹ̀. Ọkọ̀ ìyàwó dákun yọ owó kan jáde tí gbogbo ayé pè wọ́n ń gbé lọ́bẹ̀ láìsí ní o. Yọ owó kan jáde lówó útùmá tí wọ́n kà kí ẹ náà wá yọ tiẹ̀ jáde ẹ má sọ fúnra yín iye tó olúkálùkù fẹ́ yọ. Olúkálùkù yọ ṣé mo gbé ṣé mi náà mo gbé wa mi náà lè lọ kí ni bẹ́ẹ̀ ìyẹn lè bẹ̀rẹ̀ iṣẹ́ lónìí kọ́ mọ́ bẹ̀ lọ́la àmọ́ lónìí báyìí a lè jẹ
kan gbọdọ dúró nẹnìkan. Wà kó olùkà sírí fàyínà láàyè ní búrú. Wà kó olùkà sírí fàyínà láàyè ní búrú. Wà máa lè kà sírí sójà lè lè ká ejò búra náà. Wà máa lè kà sírí sójà lè lè ká ejò búra náà. Wakunmu kasiri. 1, 2, 3, 4, 5, 6. Wakunmu kasiri. Fainala. Wakunmu kasiri. Fainala. Alejibaru. Ọkọ ìyàwó àti ìyàwó àwọn ẹni ẹyọ ilé wà náà nígbà lórí ti débi lórí kò tí ì fẹsẹ̀ rẹ̀ débi. Ọ̀la. Owó ọkútù báyìí ìwọ wá mọ lọ́wọ́ bí ọlọ́wọ́ ọlọ́wọ́ ọlọ́wọ́. Ìdè kútù bá tẹnẹ̀ tẹnẹ̀ mọ wà yí o. Ibú orí ilé báyìí wọ́n máa yọ lọ́rọ̀ mi. Èèyàn lẹ́bí náà wá bí ẹgbẹ́ wá dẹ́ta. Bí ọ̀dọ̀ ẹgbẹ́ wá làdúrà mẹ́wà. Ẹgbẹ́ bá bàbá òun náà fẹ́ ṣe mú ẹ̀. Ọ̀ wá dídí ọmọ wa mú bọ̀ wá sọ̀rọ̀ sówó ń wo ìpèlè kan ní ọmọ ìgbàsẹ̀. Ọ̀rẹ́ nìkan a máa gbọ́ àníyàwó mi owó ìnáwó wọ́n kọ́ ọ̀rọ̀ tó fi ẹ̀rọ fẹ̀mí ìyàwó ọ̀rọ̀ àbáyé jíjẹ́ mọ̀ ní wọ́n. Wọ́n bá mi tó fún ẹ̀rọ fẹ̀mí ìjọba àti ìta àwùjọ bọ́ ara lọ. Ògbẹ́ ni tí ó bá mọ́ wá lọ́yẹ̀ má ti lè sọ̀rọ̀ sí owó ọ̀fúnàbíọ́. Yọ̀rọ̀ tí wọ́n yí ìlànà ààrẹ. Àìlè náà ta o. Mi ni amúnilára wọ̀dẹ̀ ayé máa ń rẹ̀ lẹ́tọ̀ pàdánù òfin náà lánàá máa má dára. Ẹgbẹ́ ìlẹ̀ làwọn tó ti dìde ẹ̀ dẹ́gbọ́ kọ́ mẹ́rò. Yọ̀rọ̀ tí ayé wò ló lọ́wọ́. Ẹgbẹ́ ayé máa ń rẹ̀ lẹ́tọ̀ pàdánù òfin náà lánàá máa dára. Ẹgbẹ́ ayé máa ń rẹ̀ lẹ́tọ̀ pàdánù òfin náà lánàá máa dára. Ẹgbẹ́ ayé máa ń rẹ̀ lẹ́tọ̀ pàdánù òfin àdúgbò àlàmà mọ́tàdá padà tètè bọ́ ìwà tètè bí mi àrùn sí rẹ̀. Ìgbà tí a bá tóbi dé wọ́n tó wá bá lórí ìjọ òkú. Ìwà búburú náà ẹ̀jẹ̀ bí àrùn òṣèlú àrùn bá bá sọ́dọ̀. Àtàlẹ́ àlùkò ọ̀rọ̀ sẹ́bí mọ̀tẹ́ àdúyà àtàlẹ́ ìjọba àwọn ọjà àríkà pàlẹ́ ìbáwọ̀ sáà ìyá ọ̀rọ̀ àyàdá. Amen.
Aláàjì, ọwọ́ ojúbà tí wọ́n kéhùn àti aláàjì àwa náà, ẹ̀yẹ́ kí ẹ kọ́kọ́ fi bọ́ ojú ara yín, ẹ fẹ́ wọ́n ojúbà bọ́ ojú ara yín, ẹ wá sí ámì nàlẹ́ ẹ̀mẹ́ta. Ámì, ámì, ámì. Àdúrà yìí ti gbà, ọba tọ́gbà, ọlọ́run ò ní dáwọ́ ojúbà àdúrà náà lọ sí yé, yóò tó bá máa ṣàlékún ojúbà àdúrà. Ẹ wò mí, ẹ dúpẹ́ fọlọ́run. Èmi yóò sì sọ wípé owó 50,000 naira owó ọpẹ́. Pé ọlọ́run yóò sì pé. Pétọ́ ọlọ́run pé adájọ́ èmi ó ṣeé ṣe ọlọ́run dúpẹ́. Torọ́ pé èèyàn bẹ́ẹ̀ bá gbé àbá wọn ni wà sí ilé dáadáa. Ọ̀pọ̀ èèyàn ló múlú ọjọ́ bẹ́yìn wà láyé àìmọye kan lọ́dún fi yẹ. Wọ́n ní wọ́n ṣe kanu ọ́nà àṣálù déédé pẹ̀lú ìlànà ọlọ́run lọ́pàá lọ́ òṣèlú pálọ̀ owó tẹ́ẹ̀fẹ́ fi dúpẹ́ àkátọ́ǹtì kan tó máa bọ̀ àti gbogbo àwa dáa tẹ̀lé wọn wá ẹ máa bọ̀ ẹ wá bá àlájì wa tẹ̀lé wáyé ẹ máa bọ̀ dúpẹ́ lábẹ́ bí mo fẹ́ gba owó ọpẹ́ lọ́run ṣé wa ìsìá bẹ́ẹ̀ bá rí olólùfẹ́ bàbá ẹni tí ọba ti kí ọmọ àlẹ́ ní bàbá wa alahad mudashir fọlọ́run ṣọ́ olólùfẹ́ bàbá wa láwẹ̀ àkíkí nígbà tí wọ́n tí bàbá akérèdọ́lẹ̀ ṣètò lọ ní ọkọ̀ lẹ́bọ̀ wọ́n sì rọra lọ ọjọ́ kò ní etí ọ̀dá mọ́ni kankan ẹ̀rí wọn àgbàlá ẹ̀rí wọn kó dà wọ́n fẹ́ ṣe ilé ìkáná àwọn ti pọ́ṣọ́ ní ọ̀gbàgàdo ẹni tí ọlọ́run fi pamọ́ lọ́mọ́ bá ṣẹ́kì owó aláàjì wọn fẹ́lọ́ ṣọ́ ẹ̀ ní dààmú láyé àpadà sí ikú òde pa yìí ẹ lọ́pẹ́ bá a súnmọ́ yìí díẹ̀ ọya ajiwa duwayi nani muka nani ju gbogbo awa mati waati ee dama kesi ẹjọ wa tuma ẹ gbogbo idili ọkọ yawo ẹ ma mu wọn pẹlọ latari hamudu yaara ama nani muka nani ju ọlọrun bẹ nípo ni ọgbà ṣiṣẹ ọlọrun ama dupẹ ọlọrun kọkọ láti kọrin yaari kọrin ìdẹ bí wa ọjọ sọpẹ àti padà sínú ilé wa náà ọlọ́run á dúpẹ́ ayọ̀ àti ìdùnnú lórí ẹ̀ wọn náà muhammadu rasulillah wọn náà lá àwùlà wọn náà kú wátà ní ìlànà àárín ìlànà àárín tọ́ ajiwa dọwáyì ẹtú tẹwọ́ lẹ́ẹ̀kan sí ẹkẹ́ súrẹ́tù fatia fúnra yín alájiwa dọwáyì àti ajáwa ìdáyà ẹkẹ́ fatia kọ̀ọ̀kan fúnra yín ẹ máa fi yóò náà kẹ́ ẹ máa fi lérí ọpẹ́ lẹ́yìn ìgbà náà bá kówó ọpẹ́ kò mẹ́ mankoku o alájiwa dọwáyì àdìẹ mọ́sálásí aláwẹ̀ àwọn àtisẹ́ mọ́sálásí gbẹ̀yìndì nìkan àti àlọ níta àbúbọ̀ rẹ̀ ọya gbogbo àwa tí a wà bí náà ta fẹ́ dá sí owó mọ́sálásí ẹ̀jẹ̀ kádìdé nlẹ̀ kádìdé ìdílé ọkọ̀ owó ta fẹ́ fi dábọ̀ sí mọ́sálásí àti ìdílé ìyàwó àti ìdílé ọkọ̀ àti ìdílé ìyàwó káwá sọ owó mọ́sálásí owó àti kádìdé ká máa mú owó mọ́ owó ní ọlọ́run ẹsẹ̀un ẹsẹ̀un ọlọ́run ní jẹ́ ọtẹ́ mẹ́ sálẹ́jọ́ àwa ìdáyà náà ti fowó mọ́sálásí rẹ̀ ọyá gbogbo àwa tí a wá ẹja máa mú owó ní ọlọ́run nílé ọkọ àti ilé ìyàwó owó ní ọlọ́run kọ́ra sí owó mọ́sálásí owó sí mọ́sálásí ìfọ́ owó ní ọlọ́run àtọ́kọ́ àtìyàwó ọlọ́mọ yà wá ọlọ́mọ fífú yà wá ọlọ́mọ bámi yà wá ibi tó kọ́kọ́ wà náà ọmọ ọmọ dàsẹ́ rẹ̀ ní ọlọ́mọ pàṣẹ rẹ̀ jẹ́ wájú mọ́ olùkú rẹ̀ wá náà ìyàwó tó wà lẹ́nà ọlọ́mọ pọ̀ náà gbogbo àwọn ọmọ ọlọ́mọ ẹ̀kọ́ sórí rẹ̀ ọlọ́mọ ìlànà ìlànà.
فينا فالكفر صلى ربك والحق إن شانك هو الأكبر آمين يا الله آمين يا الله والسلام على المرسلين والحمد لله رب العالمين.